Oya, kanke gbo kini o. Oya kanke. Awon lo re lawon ni. Awon ta. Awon ni. E ko le sawon. Ah, ole yin le gbo lo wa. Won ya wo lodo wa. Won le yin le gba. How come? Ko da gbo lo won. Aye mi te mi. Ba mi. Inu mi ti edu, awon agbalagba wa bi to ma da. Obirin, ma ma poruko mi je ladugo. Oto, mo moju e ri. Okay. Ah, igba to wa sodo mi. O gbe oku sodo mi. Mo le bi ni 100,000. Ah, eyin na wo. Robbie, Sindaliki. Yes, mon gbo Oluwa. Oluwa mo gbo ti mi o di e mo ro so. E se baba. Wo iya. Omo Oluwa ma dukule. Omo mi ni. Ba si bi ko kunle. Kunle. Kuba, Sindaliki. Olorun se te ti gba ma ide bi. Olorun mo dupe. Ide soke, da ba soke. Bi e se so fun mi, amu mi wonu e. Eri pe mo n pe awon ede kan. Beeni. Amu mi wonu e. Ogun wo lo gun omo ni pencil loju. Owo wo lo n tese lara mo yin. Wo iya mo ba omo ki oku orire. To ba je elomi o ti ma gba ile awo lo. Pe wo ti e to odo awon rumo le. Sorry. Pe o to awon wo li iwa. O je ka pe lowo e. Arabirin. Sa. Se le se nkan ti ba ko. Ma se omo mi ni. Se ma le se. Material wo ni ki n lo odo mo ibo wo ni ki ti lo ra yeah odo mo ni ki mi ni won lo ki o le se kan leyin yin e se baba iya e ku orire oluwa se ani ki ma gbo ki ma gbo bi lowo yin olorun o se o nkan ta ba ma na eyin le ma ara fun ra yin oluwa se o mi o gbo e se o e wo yari godo ke ba fe kan ti kan ba fe gba ara mo wole mo nkan ta ni mo ti ba gba ara mo wole ṣùgbọ́n tó bá fẹ́ ṣẹlẹ̀ ò búfe mẹ́sàn-án akọ ẹran mẹ́sàn-án ọ̀bẹ́là méje tó bá ti wá rí kó wá iṣẹ́ ti ríṣe. Tọ́kọlù àló kùbà bàbá mo ti jíṣẹ́ yan mọ́dọ̀ àánú mi bẹ́ẹ̀ ni tí bá ti láwọn eléyìí ogun ayé ọmọ ẹ̀ṣẹ́ kí pẹ́ńsù bá wọlé sí lára. I get my blue to Wally. You get your legend. I love you. Risaki. Oh, no, no, no. Oh, God. My own fault now. Oh, look, go away. We need to deal with that. Kini mo se oto isoro wa lara e mo bi le 100,000 lati jowo ajo ti mo ti fi san gan o ti koja be o wa ko wa lodo mi se le gba ni mi ni se mi go ni to oro doctor yen o ba abi ki ma je doctor eni owo ni owo yin je ti lo na o ti lo niyan e ma pe lo session kini mo ni mo fe se nigba ti mo jade si risak you come e wa je flower ara yi kan to mo n bo na Ipe meji yu. Olorun ati run.